Kitikete in le toilette de Nubanuba. Lori Kane Kinset Joksibi FM Radio. Nibo Badia Bameta, Latenu Babe Kitikete, Omnobola Dia Kola Wole, Kitikete. Yama de Seti Boni, Nibo Badia Bameta, La Gomedi Los, Ni Usi, Agome Wo, Ni California, Agomedios, Ni New York, Agome Varo, Lelori Le de Côte d'Ivoire, Agome Diale, Ni Nigeria, Kitikete, Kosema Betoni, Odulowo Omoko, Ekiti, Kitikete. Every time I type on my computer. Thank you.
Bale, abo ba ni ire aba ohun da. Ah. Ona ire enji na de je ngbe soge kin gbadu re de si. Ah, okunrin ibinu egbe re la. Bene, onigaluko ni mona ki gbere obi le te gba. Ke mu survive re. Titi dasiko abani ko lojo si kesi. Ah, ojojo papa kesi. Ama okunrin ibinu egbe re ke la. Abi o ba jaye ati joni ba ne wa fa bo ni ore ke mu tan lo le ke ba ti ke mu te ke mu sha fa bo aye ati jo e wa fa bo ni ala ni ati te wo ti fa gbe oni ko ju oni gbagbe oni ju ni gbagbe oni ko yo gbagbe happy new year kitiria en to ku odun ko alaja odun. Ah, oju re a tun kan ra won adupe lo Olorun Eledumare oba lagbara oba ke tun ja gbero ra lere yin oni mu alo ni jejo ki tun a pada sori eto yin loni adupe lo Olorun Eledumare oba lagbara oba ki loni oba ki lana oba ki lojo gbogbo oni ka ya ka e ba yin oni we la e ba ya lade ya adupe lo Olorun Eledumare oba lagbara oba seikire ni ibi kiti ki gbigbe kiti ro kiti du kide wawe ouni e so ni ibiri lo re ikire ni se ba si rere ni e follow mari le o alaafia e je wahala olumare kere la alaafia e le lomo e o ni re o ni e sa ti ka le mule ama ye si ibiri lo Eledumare e so ni to ba ke ibiri lo Eledua ba si re oni si se te ekokire ni fun ni ekokire ba sire oko keto ko keju ba lo ko ba ti mo ti ya ke mu te ko e ti ya re ni be ni ba si se ni o o la se yowu ka bi o si ni ka bi o si ni ologbogboro ke gbo mo re ninu ofe ari ro ala to farati bi oke oba ke joba lo ojiji firi ajipojo okuda oba ki pere yun ni ni Iyare o adupe lo Olorun Eledumare oba lagbara kewe ka lo kade to pada melo eyan ka jo bere odun ki koja ni a ba pari re ede ise mimo ise re a na o iya yin na ba ise mimo ise re a mo nitori we ore ofe are ore ofe o ngba labe igi anu ebe lati ore ofe ya gba Olorun Eledumare kan yi wa ise aloire inu re ade dun ra re aya dupe lo Eledumare oba lagbara oni to ba so ni yo wi ki sise ohun ni yo se kire ni a se yogun ni ka bi o si Eledumare ta lo je bi o so ni to ba ke yo bere lo re bi joko si ni so ni ewo ke we ibo supa si leni ke we teun lorun ke gba kabati ke mu ke lo sebe ke yere e gbe la mo bagbara o na ti to e bo lo ile dare ke ba joruko olo gbogboro oju de de oju awro mo ka ro si ko amade de boro e to be to be bele amade de boro e o to be ni je mi kokko make mi mu ekiyan niyanri awe ko alaja odun odun ohun o de ya bo wa la se Eledumare ni I knew law, I knew money, I knew law, I did cashes and name, Basha Kitini. I and Loron, big busy, Lasha Eledumare. He had no way to the trash shaku, like Barra Law, I la la fia, and who read Dora ya, and maybe I can show you who did to a share the money. I re, Baja, I live in my daily day, where I ran a share the money. Where I never near by Aliku, I am Odo. Bane la je Eledumare atunjo ikira happy new year la modun lagbara Eledumare Olorun ni je ba o e so ni yo to ba ke wo ni to ba la ye ara won Olorun oba ni je ba bale atitude lori eto ikiti ketere ale yi loni ade
wẹrẹ beji alẹ adé wàrà beji ọrọ atú dé katakata beji ìyálẹta ìyá rẹ lana ìyá rẹ lónìí lọ ilédùmarè ọba lágbára bí ṣe yọ lẹni mi yìí níbẹ ní mẹyọ mojú pàrẹ yìí mi dáadáa mo rí ọ níbẹ ní kẹmi àkàndé ìkábọ sórí ètò mi bu mi first omega àwọn first and the best promoter rẹ níbẹ yìí ní new state. Kábọ̀ sórí ètò ìkìtìkìtì Táíwò Bíọ́dún mo rí níbẹ̀ ní ṣeré kí n darapọ̀ mọ́ Àbáyọ̀mí Ọlámilékan kábọ̀ sórí ètò ọ̀hún o Yemi dáadáa dé Sola Grace kábọ̀ sórí ètò ìkìtìkìtì Vinny ọmọ ìyá Jésù Bámidélé ó tógún ọdún kábọ̀ sórí ètò ọ̀hún Yemi dáadáa láti New York rí Yemi Ọládùn ní Ọbásá kábọ̀ sórí ètò ọ̀hún Akíngbẹ̀yìn Olúwatọ́lá mo rí ọ níbẹ̀ ní Rachel Abọ́lálé kábọ̀ sórí ètò mi ṣeré Afúyẹ́ Sunday ìṣeré inú mi dùn ra mi yá kábọ̀ sórí ètò ọ̀hún Prince Ọlá Jasmine kábọ̀ sórí ètò ọ̀hún o Kẹ́hìndé Ọlámidé Jàbítà welcome to my program my be strange to you that's my dialect and I'm so proud of it ekitikete ní mi rè. Ẹ̀rọ mẹ́tì jẹ́ dàbọ̀ bá mà ti bẹ̀rẹ̀ rẹ̀ wá ní ọ̀tí ọ̀tí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ mẹ́tì ọ̀dà bọ̀ bá kárí ìkábọ̀ sórí ètò mi dáadáa wọ́n bá mi dáadáa mo rí ọ níbẹ̀ ní olúwùmí òjò ìkábọ̀ sórí ètò mi èyí mi ògún bíi Màríà ìkábọ̀ sórí ètò ọ̀hún èyí mi dáadáa mother in Israel prophetess mo dúpẹ́ ọ̀jájú ni Rahman in happy new year to you happy new year to you ma. Appreciate you thanks for joining my program ekitikete leto eyi o ekuku gbona ekiti soro gbigba oseju melo eto ma lato. Bẹ́ẹ̀ni Yemi Mari Onibẹ́ẹ̀ni Yetunde Adesina kábọ̀ sórí ètò mi pẹ́ẹ́lí bẹ́ẹ̀ ọmọ o tètè gbélé ọ lílù ní inú mi inú ọ̀rà mi yá ọmọ gbèrò rẹ inú mi inú báwo ni o happy new year my ekiti people yà rí o. Kábọ̀ sórí ètò ọ̀hún Adémọ́lá Oyéwọlé kábọ̀ sórí ètò ìkìtìkìtì Ayọ̀dèjì Ṣẹ́gun Solomon ètò ìkìtìkìtì lèyí kábọ̀ sórí ètò ọ̀hún. Báàlẹ̀ oníṣu ní ẹgbàgbé ọní kò yọ ọ̀gbàgbé láíláí kábọ̀ sórí ètò ọ̀hún happy new year many happy return of this year in the name of Jesus kẹtìrì àná la ẹ̀ṣọ̀dún ìkàdé ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́rin láṣẹ ilédùmarè lẹ́kọ̀ọ́ yára dùn lágbára ọlọ́run kábọ̀ sórí ètò ọ̀hún legacy afis welcome to my program appreciate you thanks for joining the program ìṣeré kábọ̀ lórí ètò ọ̀hún ìjà bẹ̀rẹ̀ bá ṣe é ṣe ní ìgbà ọlọ́run ìgbà ònìyàn ìgbà ọkùnrin ìgbà obìnrin ìgbà olúlé ìbàlejò ìgbà ọmọdé ìgbà àgbà kọ ọmọdé bá ti júbà àgbà eruku dalẹ̀ ìgbà la ṣe àjùbà yẹn wòlíì lọ́lọ́kan ọ̀jọ̀kan yẹn àlùfáà rẹ̀ àti oníṣẹ̀ǹbáyé ìkẹtì rẹ̀ kẹ́ parapọ̀ kan súrapọ̀ kan sùlẹ̀ ayé ró kábọ̀ sórí ètò ìkìtìkìtì tòní látùkan ní jokesibí fm radio houston texas láyé àlórílẹ̀èdè amẹ́ríkà ìbéyí la múkalẹ̀ sí káàkìkìtì àgbáyé kan déètẹ́ gbọ́à ní kìtìkìtìkìtì ìbéyí láti dábẹ́dún kàírọ̀ bówè àdúpẹ́ lọ́lọ́ ìlédùmarè wà tún dé bẹ́ẹ̀ wẹ́rẹ́ ní bẹ́ẹ̀jẹ́ alẹ́ wàrà bẹ́ẹ̀jẹ́ ọ̀rọ̀ àdúpẹ́ lọ ọlọ́run ìlédùmarè ọ̀rọ̀kọ́ tèmi ọmọ bọ́lájí ọmọ akọ́láwọlé ni èmi lọ́mọ ẹlẹ́rẹ́ fífún làṣà kì í fún bọ́ọ̀kẹ́ ọ̀pá-gbòṣèwà ẹ̀bọ ọmọọṣọ ọ̀rọ̀ kúnkún ojú sì máa gbó sanra nadúnadú ọmọ olódíje rò abẹni mẹ́mú ọmọ òkìní kan dání kan sí bàbá akílẹ̀ nìkan lè ṣe ọmọ ohun ara òyìnbó dá lókun ejòrí ẹ̀ ó lọ. Bẹ́ẹ̀ni ọ̀tọ́ ni ti rà ní ìjérò ní tèmi ọmọ olódìjérò abẹnimẹ́mú ní ìjérò ní ìtọ́dọ̀ tèmi àjọrò ònàdé pé ní ìjérò kábọ̀ sórí ètò ìkìtìkìtì tòní ètò ìmọ̀ bá ti ṣe lórí ètò yìí àkọ́kọ́ mọ̀rọ̀ yànjú àìmúgbára rẹ̀ àlóyànjú
o la koko la balare to baba de ko ni begbe la bo sori agbagede jogidi lori sirisi ore o la imu alo ni to ni elekenka e dupegbede e kan si eh lo gba ba gbero ka ju dada eh gbe la lo sabala oronyiria lori torile dere alo eh ike ba je okokodo be ka e mu soro nibe la e mu so lo lukalukure ai dai si eh oju opo ke yo kesimi si ni ori eto yi ko ba e ba mi dasi ko ja jo usira o na lo irike lo lo oju opo mi eh tori be se gbo mi lori Jokes B FM radio ba ni yin o mi layiye lori Jokes B Princess Jokes B Facebook ba ni lori Instagram ni de lori YouTube adupe lo lohun eledumare ba lagbara iyo kesi mi sori 3464009821 ide tu yo kesi mi loju opo keji ke okuluyin 2814068830 2814068830 oju opo mejeje ke obe ile ni be yo lo yo kesi mi si bo ba deji kesi mi ba na ni mi gbe lese kese ni ma e dagun la uru e ni gbe soke kuni fai ababa ni re mi mota a kuni mi binu e kere la a kuni mi lo we kere jona ye le mi mo mana ki mo mi re obi le buka a ni mama mi re obi le imagine a bale ole ba te owo lo kan lo mo ran ko gbere obi le re ko gbegba eh ba ni okunrin ejo okunrin egbere ke se won ayiye o wi ba eh ama ba ti re ke ri e se ba si yo se eh ejo ora si dada nisun o eh ninu ora ibara so lo ni mi bo be ni isere ja lo sori to ni sansan eh ewo la e bara re aso lo ni ka pe loro yanju oro yanju to ni o na ni pe odun titun la o yin e ke lo isi ti lo ba yin inu odun titun la e a lodun ayeye okan so gbe sokan ko fe mu se lodun iba yin fura re tori olumorin han ba so ti an ke fufu ke wa kan se ka wa kan se mu kan gbo kan se kan lori kin lori orisirisi ni ugbese te lori ibu wo na se bo odun titun se ole bayi orisirisi un na ipe lodun titun e ole lona koko bo odun titun se ole bayi yan kan ya ke je pe odun yin na ireti promotion ugbe garian solo marin ba yin odun titun yin wi ba odun titun yin lo mo kiru sinu ni le so gbe ni ipele ye lagbaja se yin olumorin ba yin odun ba yin lodun kiti o pe o ti tasiko kiti un na ke dayo e pe kele madua kadura re de egba solo marin ba yin odun ba yin ohun lodun kan e so do lori ijo ko gan e do ni pe ni ji o ba na lodun aya eh ba yin na o na ba ti tu ri solo marin ba yin oni olu marin ba yin ke ra admission ba odun ni eyo wo odun ilu na eyo university omo marin na ba odun ni na ni o ba wo odun ni na no oss omo marin solo marin ba yin odun ba ni o na ejo ni pe ni js lati primary ba se ya lupele lupele ki odun ohun o pa kan si eha kan si ko si a ni todun yin ama e ki se pataki ju nibe na ki mi ran oleti bo odun te tun se dey na ba yin o ka jo ipe ni new year eh happy new year happy new year ko luka luku ihu he ka e se di sia sia cheers cheers lotu yege de iropo ki iropa ba lo odun o na mo de tun ran eleti na wa dira asun mo bebe okan tun ku ninu odun re are ni odun marin la tun mu ko lohun eledumare ke ja serere lule aye dia ba sire ke ri e so ni olohun lasiko godo ko lule aye yin olukaluku ni ti lasiko ki ke check out olukaluku ni ti lasiko ke ti ni bus stop re ke ti e bole
olùmọ̀rìn báyìí 2019 ni bọ́stọ̀pù rẹ̀ kí gbẹ́dọ̀ bọ́ọ́lẹ̀ èèyàn kan yá 2018 ní tiwọn wọn ti bọ́ọ́lẹ̀ ká sì parí ọdún ọ̀hún olùmọ̀rìn gan ijọ́ kí 2019 kù dẹ̀ kí gbúrí ọlé lòun náà bọ́ọ́lẹ̀ àmọ́ lé àkájọ ọdún tuntun ọ̀hún báyìí òwò àkírè kọ ọdún ọ̀hún kẹ́kọ̀ọ́ sí a ṣáàyè rò lọ́kàn rẹ̀ náà báyìí wé ọdún ọ̀hún kẹrẹ̀kẹrẹ̀kẹrẹ̀ ọ̀sùn àìmọ̀hún kan o ọtún dé kan nínú ọdún kàáyé súnmọ́ bá tẹ́ ẹ bọ́ọ́lẹ̀ rẹ ni ìdàbọ̀ bọ́ọ́dún tuntun ṣe tún ọlé ìjà àjọ pinnu àti ṣeun dáadáa ìjà àjọ pinnu ohun ire káàjọ pinnu wí èmi ni mo fẹ́ ṣe dáadáa látọdún ilé ọmọ bẹ̀rẹ̀ sí fẹ́ ṣe dáadáa báṣà bá mi kàn ẹ́ wé kọ́ ṣe bùgbọ́n bá wọ́ ẹ̀rọ ọdún mọ́rin kọ́ ṣe ọ̀ ṣe lọ́dún ikọ́ ṣe bùgbọ́n bá ẹ wé kí mi bá kàn lọ lọ́dún gan-an èèyàn ẹ sọ ní tèmi dáadáa ni ọ̀nà kan mẹ́rin yọ̀wí tẹ̀hún ó hùwà rẹ̀ ni o ẹ ṣọ̀rọ̀ ògèdè èdè yìí ṣọ̀fọ̀ àmọ́ kan bá ẹ mẹ́rin yọ̀ kan ému wí tẹ̀ ìwọ náà ẹ ṣe dáadáa o àbí ẹ sọ ní yọ ọmọ ṣe dáadáa báyìí kọ wé ẹrun yọ náà ẹmú ewu tẹ èyí ọba ṣe sílẹ náà ẹmú wí o èyí ọba ṣe sílẹ òun náà ẹmú wí tẹ òun ni mo ṣe wọ ọdún tuntun ahọ ìbáyẹn ni ká ló pinnu wé àná ẹ bẹrẹ sí ṣeun dáadáa ká gbégbèsè ohun ire ká gbégbèsè ohun kẹsùn ká gbégbèsè ohun àjẹjẹ wọ ọlọrun bá fi sásìkò wé àsìkò gbégarẹ tó kọ bá débùpọ̀ òun náà kúwọ náà ò bọ́ ṣe ṣe kọ́ ẹ mú pariire sílẹ̀ òwò ọlọ́run bá gbàsìkò kọ́ ọwọ́ ọdún ìlọ ẹ̀gbọ́n yàsúlé ọyà ọba ẹgbẹ́ súlé mú àrere kọ́ mú gbọ́ yàsúlé kọ́ dé mú balò òwò ọkọ̀ ọlọ́run elédùnmarè wá bọ́wọ́ ọmọ rere mu èpè sí àtijọ́ ọmọ bá ti délé ayé báyìí náà láti bẹ̀rẹ̀ sí kájọ́ rẹ̀ kan kọ́ gbọ́mọ kékeré ọmọ ẹjọ́ mẹ́ta pọ̀ yìí báyìí náà ló gbọ́ báyìí kí ọkàn ayé kí ọpẹ́ ọkọ ewu ọmọ o ọkọ kékeré kankan wọn gbọ́n báyìí bèrè lọ́rọ̀ ẹ̀ wá áhóòdì lọ́mọ rẹ áhóòdì náà pé ẹ̀ wá áhóòdì o áhóòdì sí ọ bébì ọ̀dẹ̀ra tọ́ka ẹ̀ sí wíkẹ́ yà náà ká ẹ̀ ò wẹ́rẹ́ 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 ká bẹ̀rẹ̀ sí ṣe yan yọ ọ̀mú mẹ́rin yọ̀ wí tí a ká sí kò níbi àbí ká lùgbà bá lọ tán ẹ sọ ní ẹ lọ o ọ̀kan ní ṣe pàtàkì ẹyọ kan ní gbèsè kí sọ nílé negotiate rẹ ni ọyọ negotiate rẹ ọyọ ẹ sọrọ ojúròrò ọ sí committee ọ pè sí kọ ẹ kẹ mọ bàá kàn ọ èké oníkálukú ní níjọ tẹ àmọ ká bá ti mú sọkàn wé fún ọba ṣe iná náà wílùbọ bá lọ tán títí tí alẹ gbàdúrà ká ṣe wíre ohun ire ọba dè ṣe sílẹ ọmọ rẹ jẹ níbẹ o àtijọ lọ ọgá mi ẹwé àtijọ náà ti wẹ oníbàgbóríro sílẹ ọmọ rẹ ní ohun àti ọmọ rẹ níjọ ẹmú ẹ sọ ọmọ kí bàbá ẹ mú ríro mọ báyìí òun tẹ kálẹ ẹmu rẹ tán pátápátá ọmọ rẹ bá ní gbọ ríro báyìí níbi bá ní mọ òun la ṣe gbẹdọ ò dáadáa láyè ọra rẹ ká wùrà ire kọ ọlọrun bá mú àánú ọmọ olùkejì rẹ kí mú sàkàkà rẹ ṣẹyìnú kó kọba dé ti ṣe inú ọhún tán sọjú nù má wọ èdè dandan ò retí ẹ nù látọdọ rẹ kọba mọ iṣẹ òun lọ lọwọ ẹsán kò ọsẹ kọ owó gángan ti ká gbìyànjú kọ ọmọ owó ọdún tuntun kọ mú kí kété o kété kẹjọ tún kọ ronú kọ pèwà rẹ dà owó ti ká mọ bọ kù sí léṣí kété bọ kù sí ni náà ọyọ bú lẹbẹẹ ọtíyọ lẹbẹẹ ni kọ páàṣì rẹ kọ dè mú jáde lúwà kẹsàn án ní burú mọ ọ ní ewu sí ní wá ṣé ọ dídí dán ká burú ni ṣé tú láàsì ni ká gbọdọ burú ni èé o sùúrù ni kété ohun láyé yìí àmọ kí àtìkáká nípinnu lọkàn ọrọ rẹ pé ọfẹ ìṣe rere kọ bá ti tìka kọkọ pinnu lọkàn ọrọ rẹ wọ ìṣe rere ọ ìṣe rere o gbọ bá pinnu ọhún kò pinnu rẹ lè mú ọ gbégbèsè ògbésẹ̀ ẹni lọ ẹ̀tẹ̀ra mọ́ gbẹ lọ ẹ̀rẹ̀ lúwájú àmọ́ níbi òpinnu rẹ àtúgbésẹ̀ rẹ ọ ní bá kàn ọ́ àbí kí tọ́ sí ọkọ̀ ṣo ire kò ṣe é ọ ní bá tọ́ sí ọkọ̀ ṣẹ̀ẹ́nú rẹ̀ tí ọ̀rọ̀ ọdún tuntun yìí
ko serere kan yo merun yo wite hein ko serere kan yo merun yo wite oruko oluka luku ke ronuke pe wareda wo ko ba ti mo wi rere lo ise serere da ye ko dira serere lo to bo te pamo to bo te pamo ki rere on ke to bo po si ebi rere sise na lo ti rere gba oni ba ise enu re enu gba oni ba ise enu omo la keji ki se rere e rere re gba and the way wa ni egbe alugba ba dorun yesi lo sibe ki de na amo wu le aye yi na lati ekere o se olukaluku odun titun le ye ni ki ja pinu titun un ire titun ninu aye re ya un aba eda o le ire ni ka mo pinle se re ka ru ya ka pe wada ni ki ki ba mo sun ise pe oju le aka yo ti be ka yo ka si yo eri se pe oju omo olumorin tori olumorin ba yen o mu te sile to ni olone ni gbo ki zo e ka oto lejo oto le aruni ka de pa ni jaje lo wo de rojo ohun te bamba asi ko odun odun titun le tu eyi o 2019 o sara ni ko tete mu pele se te ko yo omo yi o ise iwo mule aye te gbo oni jeba oda oni kan kesi mi lori eto jemi gbe yora nibe ni oni kesi mi ka bo sori eto ikitigete o to adupe ori bete nibe ni ba ni siriri odun titun na e ja peru titun ke mo titun ke jo ko ba jo lori egbe gbero egbe ko pa ni titun imu titun se etete mu e oba e se ko se e oba wi na laye iroyin re abi kete ni alade jiyin yin aba se lori aye re ka eje re lo gba ba dodo eledumare ama ko ba e debe ko ti wi o de yo mu dudu pe fufun tori kete yo ise na ni owo ama ke yo sun ko mo ba e gbe lo si koto kan ba e wo waju re sun eyin ki fi sile na e baje o se ore ni je ba o se ore ni je ba o ija tete pele kese un daada ninu odun yin o ti sara ba yin o sara odun un le yi ija tete pekele re ko odun ohun ke yo yabo un wa ke eledumare ke de jodun ohun ke je yabo un wa ka yo ka ka gbadun odun ohun ko olohun eledumare ke se lodun irekuwa eh ade ere ona lagbara eledumare airona gbigba eh lagbara eledumare odun ohun odun eyabo ohun wa olohun se lodun ayokuwa eh oni oju olohun o momo ire ta lore kete un kete ka gbadun aiso olohun si kete lo olohun eje te alo ni daada lagbara eledumare e te alo eba leyesi eba reti ore si olohun eledumare e mo re e mo pade re anibe eyi ki ju yi aireti gan lo olohun to igbele alo lase eledumare odun awon eyabo won a o lagbara olohun ya na olohun eledumare e se a lelemi gigun olohun e se a lelemi kukuru emi re a egun lagbara eledumare ketire ale fu omo ejina won akade eje ya kai leyin odi kai lorire ketire na nla e koju wa tire kai ko dele lase olohun ai gbe sajo yan kide ilu le na yin ere yin o lase olohun e so ni ere yin ninu re yin o yin ere yin o lase eledumare se olohun gun iko odun iku yedun o ya na akin ni be yi o gun iku odun gun iku yedun iya mu kiyin na emi na safefe ki igbero re lu won ba ni fere njogi isere haleluya o asope ah asimayo haleluya asope asimayo odun to wale o Joju emi wa to ba wa layo ati sekun ota o toni koni soju wa oju wa telegan iwo iya modu o owo nini pelu omo rere ile kiko
pẹ̀lú ẹ̀mí gígùn. Àlàáfíà ló jọ ń gbogbo lọ, èmi máa rẹ̀ máa fi kan wọ́n wá. Láti Jokes ibi FM Radio, a wí pé Happy New Year. Tó n káàbọ̀ padà lórí ètò ọ̀hún, ọ̀dà wọ̀ nìkan ké sí mi níbẹ̀ lẹ́rẹ̀ kà mọ́, ó ti re. Ọ̀dà, jẹ́ mi gbèrò ọ̀nà kìké sí mi ìgbẹ́. Ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o, káàbọ̀ sórí ètò. Yé mi dáadáa ṣàlàáfíà ní ṣe. Àbí ṣeré yé mi ṣàlàáfíà ní ṣe. Àlàáfíà ni ọ̀yà mi àtàwọn ọmọ tí bọ́. Àlàáfíà ní kété olé síkọ́ níbẹ̀ o. Àlàáfíà ní kété olé yà o. Happy New Year o, ṣe o. Adúpẹ́ lọ ilédùnmá rẹ̀, mí rẹ̀ àìṣọ̀pọ̀ rẹ̀ lágbára ọlọ́run. Ojú rẹ̀ àìtó bọ̀ ẹ̀rọ ọdún. Àmì nínú ẹ̀ ó nínú àlàáfíà láẹ̀ṣọ́ ọdún ọ̀hún. Láṣẹ ilédùnmá rẹ̀ ọdún ọ̀hún dẹ̀ ya bo ohun alágbára ọlọ́run. Kété ìṣe ọmọ rí ìṣojú rí yìí o. Àmì ìgbé sájò lágbára ilédùnmá rẹ̀ àìmórí délé o. Àmì ìṣeun yemi ṣàlàáfíà ní ṣe. Àlàáfíà la ṣe o. Ìṣeun mà ṣì ń gbèrò ohun mọ̀nà sáfẹ́fẹ́ ni. Mo gbọ́. Lọ́dún ọdún tuntun lè yí ìbámisọ́ lé lórí. Ọdún tuntun ìwà tuntun. Bẹ́ẹ̀ni. Ọjọ́ ọgbọ́n. Ṣé o bẹ́ẹ̀ ni ṣe ń wà sùn tán wà sùn náà tó yẹ kéèyàn máa gbọ́. Bẹ́ẹ̀ni. Ó bá tẹ̀ níwà burúkú kan tó ti wà lọ́wọ́ èèyàn ní ọdún tó kọjá kó lù wẹ̀ tí ó jẹ́ kó bọ́dún yẹn lọ fún tímọ́dún tuntun ní. Bẹ́ẹ̀ni. Ọmọ ìṣẹ̀kọ́ dáadáa lẹ sọ. Àbí. Bẹ́ẹ̀ni o. Ìṣeun yemi inú mi dùn ọ̀rọ̀ mi yá. Ìṣeun mọ̀ mọ́ dúpẹ́. Bẹ́ẹ̀ni. Èèyàn dúdú lè ṣe ọrẹ fún yàn kó jẹ́ èèyàn pupa ló máa sọ fún ẹ. Bẹ́ẹ̀ni. Ṣé mọ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n olùmí ò kì í ronú mọ́, ó ronú báyẹn. Bẹ́ẹ̀ni, torí tó olùmí bá lo oro àròjinlẹ̀. Òde á máa rò pé òun ṣe oore kóun ló ṣe, ó ti kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹyẹ kì í rí bẹ́ẹ̀ o. Rárá o. Ìjọba ti ṣe oore kó máa kóun ṣe fọlọ́run. Ọlọ́run mọ̀ bí tó ti máa sán fún olúwẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọkọ ìtọ́mọ́lẹ́ṣẹ́ ìgbòho yìí náà ni ẹ máa kí Kírísítẹ́sì kó pàtùgbà. Ìṣe ọmọ inú mi dùn ọ̀rọ̀ àmì yá kó àtùgbà o. Ẹ̀bá mi jíjẹ ẹjú ṣẹ́rẹ̀ yín lágbára ìlédùnmá ẹ̀bá mi kíkẹ́ ti ra olé o. Yẹ́sì mọ̀ ìṣe ọmọ. Àyínà ó dà ọmọ. Àmì ìlédùnmá rẹ̀ ìṣe ọmọ mo dúpẹ́ mọ́ o. Yẹ́sì mọ̀ ó dà ọmọ. Bàálẹ̀ ọgbìrú bọ́ni ní ṣe kíra rẹ̀ délédélé wà ní èṣí olórí iyanrì lóru mọ́rẹ́ àmọ́ èyí ọlẹ́ ọba kìdáadáa kan ní kò gẹ́jú olórí gàrí yóò lẹ gbẹ ó lè díẹ̀ tí ọmọ àpò lè mú jáde. Bẹ́ẹ̀ni jẹ́mi mú èyí kí mi mú èkí yan ẹgbẹ́ rẹ̀ níbi Èkìtì Association ti Houston
kimi me kikete omo egbe we happy new year kete mo ki latori omo egbe honorable Shola Ajayi atugba kejiri antimi dada antimi kemi falana fagbo madupe malayo mo kiyin eko alaja odun atikete omo egbe secretary ni treasurer ni chief whip ni atikete adidu atagba mi dada abami elder ogundele ati oga mi dada nibe ni oga blue force lowoyo kete ni pata ni mo kila to kedile we emiri akirodun ato erodun marin lase iledumare erodun marin o lase olohun iledumare bẹ́ẹ̀ni ọmọ Èkìtì lèmi náà ìjírò ayé òun ní tèmi láṣẹ Elédùmarè ibẹ̀ ni mo ti há ibẹ̀ náà bí mi mẹ́ẹ̀ ṣàgbéyà sí Èkìtì jẹ́mi túmọ̀ èkí abami dáadáa ajero of ìjírò kingdom his royal majesty abami dáadáa abami Adébáyọ̀ mọ̀mí yìí máa mú kí kábíyèsí o orí adé ò bá mi ọba àti jero rẹ ni ajero ìjero of ìjero kingdom mi kó alájà ọdún o ẹmíríà ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ àti kété lọ́ba àti lóyè kétere náà ni mo kí ìwé kó alájà ọdún lórí ètò Èkìtì kétere ni mo kí o ìwé kó alájà ọdún ẹmíríà ẹ ṣe púpọ̀ rẹ lọ́pọ̀lọpọ̀ ọdún nínú ehó nínú ọrọ̀ nínú àlàáfíà ìdùnnú àṣeyọrí àṣeyege ńlá ẹṣọdún ọ̀hún láṣẹ Elédùmarè jẹ́mídé ìtúgbé sókè. Bẹ́ẹ̀ni ulé labọ̀ sími oko kékeré akara ti ulé àti ẹ̀kẹ́ ní London náà ẹ̀kẹ́ ní London ẹ̀kẹ́ ní Germany Canada ní ẹ̀sẹ̀bẹ̀ ìyá kété ọmọ Èkìtì ìjára ti ulé. Jẹ́mi túmọ̀ èkí mímú èkí ìjérò Descendants Association of Texas ti Texas níbẹ̀ yìí mọ̀mí ni màá mú kí a lọ́tọ̀dọ̀ olórí ẹ̀dá Ògúndélé àtúgbàkejì rẹ̀ àti mi dáadáa Omi Ògúnlẹ́yẹ àti kété ìránṣẹ́kù níbẹ̀ lórí àkápòrìà princess yẹmísí àlùfà mọ́kékeréà yẹmísí wẹ̀lẹ́tì àlùfà mọ́kékeréà àtẹ́ọ́nìkè kíkó alẹ́rùjọ kàámú parí ọdún ti 2018 níbẹ̀ àgbàlagbà ọ̀rẹ́ mi àbomi dáadáa ọdún ayọ̀ àbí àtọwọ́ àtọyàrẹ àtọmọ ọ̀nà ẹ̀tàn lọ́rin ọkọ́ alẹ́rùjọ ní lágbára Elédùmarè òkèòkè lọ ẹ̀rí lọ́ọ̀rẹ́ ire o ètò ọbọ̀ púpọ̀ mọ́fọ láéláé bọ́ bádé ìṣètì ọ̀ẹ́bọ̀ èyí lọ ẹ bá níbẹ̀ àbùdí òun ní tómi òkú àbùdí ní tómi ọ̀sà lágbára Elédùmarè bọ́ tí mú ẹ̀ẹ̀tán níbẹ̀ láṣẹ ọlọ́run kétéré á kájọ péjú síbẹ̀ àtìyàn kan ra ìyá náà kétéré á náà láì lọ síwájú kàdé délé láyọ̀ òṣèré á lágbára Elédùmarè ẹ̀ẹ́nùá láṣẹ Elédùmarè bẹ́ẹ̀ni kété ọmọ Èkìtì kí ní US àti bí kété kíré kan ọmọ Èkìtì ẹ̀yà ìjà àjọ pa ọ́pọ̀ kájọ ṣe Èkìtì ọ̀hún ojúṣe rí a ní òṣẹ́ rí a ní ọdún tuntun láàrín ẹ̀ṣin ìdè tí màwé hàn election ti súnmọ́ ní rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ báyìí ní rẹ̀rẹ̀ mú èyí ọba wí òun náà mọ̀ èyí ọba ṣe lọ mọ̀ èyí òun náà mọ̀ ìròyìn o wọn bá yàn súpò lásìkò àyà ẹni kò wọn náà ọbẹ̀ kọ́ ṣe dáadáa èyí ọba ṣe ìráyé gbogbo ìròyìn rẹ̀ má wọ débẹ̀ tán wẹ́ sọ ní yọ lé ọ níbẹ̀ o má dèrò tẹ́kọ̀ wẹ́ bámbám lọ yé èso kan ọ bọ́yọ ọmọ olùmọ́rin jẹun kẹ́ jẹun mọ̀ ṣe tẹ̀ bá kan yọ̀ wí tẹ̀ níre ni
kan se merun aye yo kan si mu wito kan si mu toniya oniye ju se run yo o de dada bẹ́ẹ̀ni ẹ o dítèkìtì ìjà rántí o èyí a bá ṣe sílẹ̀ ni ọmọdé àìdébá o ìdàbọ̀ ìjà ṣe pẹ̀lú ọkàn kan ìjà ṣe pẹ̀lú ohun kan tẹ̀gbọ́n tàbúrò èsùn kìí títorí pátì kìí para rí sí èsùn kìí títorí pátì kìí gbọ́mọ ọ̀rá rẹ kìí mú iṣẹ́ igun àbí kìí mú ṣe gbá kìí mú ṣàwọ́ èyí ní ìdì ọ̀ni ọlọ́run bá ti wé débẹ̀ débẹ̀ ojú ní yán ní fòtò kí a lẹ̀ ní bọ̀ ẹ sì bá ṣe yọ ṣe kọ lọ́ọ̀ bá ti wá àsìkò rẹ àsìkò rẹ ní owó ọlọ́ọ̀ bá dé gbédébẹ̀ náà àsìkò tẹ jẹ yẹra òlú yẹn ra òlú másìkò rẹ ní dáadáa ọba kí jẹ kù lù dùn orúkọ rẹ ẹ parẹ ọba kí dé jẹ kù lù tún dùn lẹ́dàkejì náà orúkọ rẹ ẹ kò nínú ìwé ẹ ìmọ̀ ìjà gbàgbé kíyà náà mọ̀ wé bá ti rè ké rí ẹsìn bá ṣe yọ ṣe láyé yín èsùn ọṣẹ kàn án ròyìn rẹ ó di dandan kan ròyìn wọn bá ti ṣe wọn bá wí wọn bá ṣe òun náà ròyìn rẹ ẹsìn bá ṣe yọ ṣe kàn án mú tẹ kàn án mú pamọ o ìbọn jẹ gbé sókè lákàbẹ yìí gé. àtìkọ́ ṣe é bá ẹ̀kọ́ nílẹ̀ ìjà ńlá sí o lórí ìkọ́ bá ṣe lẹ́la ní ìlú mọ́tẹ̀ làkẹ́kọ́ akọ́rí tìrìtì. Bale be se o le sori eto mi ni mi nibe ni sere o eyan niyan mi daada mo ri o nibe ni aba mi daada pastor evangelist Stephen Adesina eyan ti are ni nka bo sori eto ohun Adebayo adura gbe mi olude ka bo sori eto ohun o olajumo ke asake olagunju mo ri o nibe ni yemi daada aba mi daada Adebayo adura gbe mi happy new year sa ku eto sa yare ni olohun jeto re o akogun olugbenga omole mo ri o nibe ni David Abe ka bo sori eto ohun Olapeju Elizabeth Emmanuel kaabo sori eto ohun Yemi Afolabi Vincent Olofela kaabo sori eto ikitikete o Dr Prince Azik Adekoya keji mari onibe ni kaabo sori eto ohun Akande Adebisi kaabo Ezekiel Fatoye o nibe ni mari o je ngbe soke ko gbadun ikiti ohun daada o ni mi wi inu odun titun la o yin kọ ọba mọ ẹwọ rẹ kọ rẹ mọ wọtakọta ọdún tuntun láyé ayé o kọ ọba mọ ẹwà ọrẹ kún ọrẹ mọ wọta kún ọta ìjáderà ṣe ní wẹlẹmù kí a náà ká ṣe ìkiri ìkiri sùn ní ká ṣe nínú ọdún ayé ayé jẹ mi gbé ọ ní kí sí mi kí n gbé sókè níbọ ìpẹlẹ níbẹ ni òun kọ àbọ sórí ètò ìkìtìkété o ẹ ló lákà ibẹ. Ọ̀dà ìnire bété dẹ̀ ni àdúgbẹ́ lọ́wọ́ elédùmarè jẹ́ ń gbé sókè lágbàá ibi. Bá a lè bí mo ṣe wí lọ́lẹ́rẹ̀ kan nìkan ní ìrìn sí jágan yìí mara rẹ̀ lẹ́rùn. Kọ bá mọ̀ wọ̀ rẹ̀ kọ́ rẹ̀ mọ̀ wọ̀ takọ́ta. Owó gan lúgbà mọ́rin kan bá ṣeun kì í sun ọ̀tá rẹ gan ẹ̀wọ́ náà bá ṣe ẹ̀dọ̀ rẹ rẹ bá a lọ ọlọ́run gan ti wí nínú ìwé mímọ́ rẹ kẹ́yà gan bá ṣeun kiri ọlọ́run ẹ̀ẹ̀mú yàn ọ̀tá rẹ ẹ̀dọ̀ rẹ rẹ a ọdún tuntun láyé a ẹ mọ̀ wọ̀takọ́ta ẹ̀ skọ̀ tí e ṣe ọ̀nílọ́rẹ̀ gan ẹ̀ tì rún un mú mọ́ k
kẹ́dàbọ̀ ní wọ́ta ikú wọ́ta ẹ̀sùn ẹ̀mọ́ta ṣe kọ́ nìyẹn ṣe ọ̀dáríjì kọ́ lágiri ló kèsì kọ́ wíìsì ń bá ẹ lọ ṣe bẹ́ẹ̀fẹ́ rẹ̀ kọ́ dé jẹ́ tọ́lọ́kàn wọ́ náà mọ̀ wọ́ta kọ́ ta èyí ò ká mọ̀ dé mọ̀rọ̀ ta ká mọ̀ mú kọ́ ẹ̀ ọmọ rẹ̀ torí olùmọ́rin báyìí wọ́n bá ti rọ́ ọmọ lágbájá ọ̀rẹ́ rẹ̀ kí du ọmọ rẹ̀ kejì bẹ̀ ntí wíìsì pé kò fẹ́ràn ẹ o ọmọ nífẹ̀ràn rẹ̀ kọ̀ọ̀kan pẹ́ẹ̀pẹ́ má jẹ́ kí n rí wà tiẹ̀ mọ́ láíláí tó bá ti rí ẹni wo àkóso mọ̀ pé kì í ṣe ẹni tó láìkí ẹ kò gbá tiẹ̀ nìyẹn kó dẹ̀ kó sọwọ́ ẹ̀ nù pátápátá wà á ti mọ̀ pé kì í ṣe ọ̀rẹ́ ẹ á gbọ́dọ̀ fi yẹn káwọn ọmọ torí nígbà míì gan ẹ fi káwọn ọmọ irọ́ ni àwọn ọmọ kejì máa padà lọ bara wọn ṣeré àti ẹ bára nàìjíríà kan ẹ bára rinrin rẹpẹtẹ rẹpẹtẹ ni. ẹyọ táàkì ìyẹ́ àtàbákà ti ní mọ́nì ìmọ̀tòjá tún transfer sí ọmọ rẹ̀ a ká mọ́tò ẹ sọ̀tà rẹ̀ rẹpẹtẹ ìmọ̀já sọ́dọ̀ ta òdílé kan mọ́ bẹ̀rẹ̀ sí wá tọmọ òun náà láti sìn lọ. ìyá olùmọ́rin jẹ níṣìí gan ẹ̀ mọ̀dí rẹ̀ òun la ṣe wọ́dún tuntun la ẹ̀ àyè kò wọ́ ti ka kọ́ pinnu lọ́kàn ọ̀rà rẹ̀ wo èyí ọ̀ ẹ̀múṣe lọ́dún ìhun ire ni. yọmí lọ́ọ̀ta gbàmí lọ́ọ̀ta owó gan ti ka mọ́ wọ́ta òun kún ọ̀ta. kó ṣuṣu rẹ ní fífún wọn náà dá ọ́bò kò jẹ́. kó dẹ̀ ṣiṣẹ́ lọ lọ́hùn fún ọkẹ́ surplus nínú rẹ̀ mo kọ́ mọ olùmọ́rin. ọdún ọ̀hún ti bá nínú ayọ̀ tọ́yà tọmọ ọ ti bá nínú ayọ̀ èyí kì bá tọ́ sí ọ èyí kì í ṣe kékeré níbẹ̀ náà mo kọ́ mọ olùmọ́rin kẹ́ ẹ jẹ nínú tẹ. oníbàṣẹ inú ẹrẹ inú gbá o wọ bá dé ti lóòjú ẹ inú ọtí mọ wẹẹsì bọ dé àìnú ẹwọn ẹwà ẹ tẹ ilé o ni. ó láṣẹwé èyí àìṣe èyí inú ọdún tuntun la ọ ẹ ká tìkatìka ká múra rí a ká pinnu kọ ọfẹ mọdún tuntun ètò ṣe kí èyẹ kọ yí padà nínú wà rẹ kí èyẹ kọ yí padà nínú ìṣe rẹ tìkatìka dìtámì wọdún kété tó yẹ mú tuntun dẹ bá lọrẹ. máa yẹ títorí wọ ẹ wá wọ wá ọtakọta ọhún kọ tó transfer ọta ọhún sọra ẹwọn ọmọ rẹ kó wọn náà tó wọta ẹkẹ ọmọ kọ wé ẹsọ ọmọ rẹ wé eléyìí láìkẹ eléyìí láìkẹ wà á ti mọ pé kò fẹràn ẹni yẹn wà á ti mọ pé kì í ṣe tó ẹ kó súnmọ. ọmọ ìwé ọtún wọta ọhún kọta ọmọ rẹ ni wẹrẹwẹrẹ ọmọ náà ṣe sọ ọnìkejì rẹ délé ewì ṣẹyìn ara àná tuntun ọmọ rẹ lọta ọmọ tí wọn. ọtí ti wòye ọtún pèlú ọ̀tá ẹ̀dọ̀mọpọ̀ bí. èyí wọ́n ti ka kọ́ mọ́ ọ̀rà rẹ fà kọ́ mọ́ ọ̀rà rẹ pè lọ́ta kọ́ mẹ́rin ọ̀rà rẹ pè lọ́ta ọ̀hún kọ́ mú lọ́ta tìkàtìkà ọ̀hún gan wọ́n ti yọ̀ǹda ọmọ ọ̀hún. èyí wọ́n gan ti ka mọ́ ọ̀rà rẹ fà ọ̀hún náà kọ́ bá mọ́ka ó ṣe káàkà rẹ̀ kọ́ bá mọ́ka bákẹ́ bá mọ́ka ẹ̀yẹ ẹ̀ ṣọmọ náà má bọ̀rẹ̀ lé lórí. ṣé mo wá òkè sùn ọ̀dẹ ọmọ yìí. èyí àbá àgbẹ̀ èyí olùmọ́rin gan ti wá sílẹ̀ díẹ̀ tí yọ jẹ́ tán níbi àbá olùmọ́rin orí òkè ní sùn ìmọ́jú lọ́ọ̀ tá ìdílé. ọmọ jẹ́ ọmọ yìí bẹ̀rẹ̀ ọ̀tá láti kékeré mélòó mélòó olùmọ́rin gan ní mọ̀tá nínú rí wọn. ó lọ gbọ́ ní jésù ibọ̀ o inú ayọ̀ ni kẹ́ bá àmọ́ ìwà rẹ ni má gbọ́dọ̀ máyọ̀ dání. kó wà rẹ kí ìṣe rẹ kí èdè rẹ kí ìkejì rẹ kẹ́ máyọ̀ dání bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀bá nínú ayọ̀. orí abámi of blessed memory pa ìṣọ̀lá adépọ̀jù senior onímì náà sáfẹ́fẹ́ kìí gbèrú rẹ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
ba ninu ayo ni ba ka ba ti wa ke ba ninu ayo ninu ayo ni ba lase ledumare odun ohun eyabo ohun wa akose ta kokose eto ikitigete lodun 2019 ohun le yi inu re adun rare aya de dupe lo olohun ledumare wo ba laye kan mo ran ti we asiko kan de se program ohun le yi o se o adupe oludumare ji te ariba Olorun Olodumare un la mope un la de dupe lore lase Eledumare ope o na a da kale ni a e ri buruku a de ri wahala lagbara Eledumare Olorun Olodumare to bo pelu ria ninu kiti won aba ise Olorun Eledaria ejeje a esun won wa lase Eledumare kiti aba da ole o na lo Olorun Eledumare ma je da ko a o lase Olorun lagbara Jesu I jere o se ore a o amo ke ya na ka se daada ka yo je tori o se o niyan jije abi oni ba ewe mo jere o se o mo ba ke ya mura so se o ke se daada e je ba ti je o Olorun ba ogo ma gbada leyin mi o ba ni Bani, Colon, Lady Marica, Mapada, Lingia, and Shiri, getting on Yamakin, Darapo, Mammy Luri, to eat in no midora, Mija, and Midope, Made Dupe Pelkun. Odun e ba lora jo abo ni eya won alagbara Eledumare keteria la e jere ose lori akere okodele aka ilu dale atere atuje o keteria la okodele e ki de ilu le na lagbara Olorun Eledumare yin ireyin o jemiya lodo kan sugbo eto o de dandan ki mi polo oja jemiya lo seju kan pere ki mi sare ya nibe ki mi se lo nida won ko loro mati la ma me bo. When you need a brand new car or when you want a pre-owned car of different brand, look no further. Call 832-807-3581. Lekon or Lalekon, the floor manager at Stanley McCall Toyota Center will get you a good deal. Walk in and ask for Lekon or Lalekon at the front desk. See him and get the unbeatable deal on new and used cars. 2 years tire rotation, bumper to bumper, up to 36,000 miles. 2 years free oil change and full service care. Lekon or Lalekon is the only one that can get you the best deal at Sterling McCall Toyota Center, 9400 Southwest Freeway, Houston, Texas, 77074. Or email him at lageshin@sterlingmccalltoyota.com. Call him on 832-807-3581. Lekon or Lalekon, enibamona la tele. Whether you have a bad or good credits, call him now and you surely love the deal. In kabo pada sori eto mi mo binu ala o ka sare ya le ka opolo ojaria omo ma laje la re ka tun sare mi ni ka na safefe ni fere njogi lagbara Eledumare ko lo Eledumare ke jule ose on ke tubo igboro ko bai wa okolo fera ni se yo fera ti si lodo riyan yan gangan ni seda Toyota lo sara tuntun pa dead kini la lonu yan gan ni seda re ko ba ti de bebere le kan ola le kan ni Houston Texas ni be ni a wa de jibe lo igbe o seju melo an ni be ni ni Southwest ni be ni anytime ko ba ti re o eyan ni seda oko ni Sterling McCall Toyota ni Southwest ni be ni ogbo yo Google re ni gbe sibe ko de sagun re lo ipe lori po lo raja re lo yo ni were ni ba na ise ni be were ni lase Olorun Eledumare ajire yan de ya tori ati ba dopo ori dadan ma laje la re be ni n ba re ti da dopo ori dadan ke jere so ni ba dopo ke padanu je mbe soke de bale otude ni aba mi dada mi na lo ni olugbe lo le ni oni ba re keke
ere da bo ni ko luru ma ti lo ai ko a cha yu pe ba e wo ko ba sha siko ni ba ni ni ma ti ai wo te da biriya biriya ba de de se ba si yo si ko ba ti do fere be yi o de dandan ele da bo ni ko luru ma ti lo ama ero ni oju ti rodo omo eye ti ke ninu ile Bele mi mu e dagbere won eto mi e dagbere aye leko yi mi tete a mi de tete lo lase eledumare ni a de to e pade ora nijo mejo lori eto ekitikete ni ba si sere nijo mejo ni ogboloko eto un la to sile won eyan ololufe re a lori ukan ni ki e gbadun re lodun yi ari kogbon e bo nibe eto fun obore e bo nibe eto igbeyawo e bo nibe ketire ni e pade lotun losi ekitikete na te nibe o be ni e pade ajoro be laye loja nibe be le ko atijo na nibe alejo ayo re asiko ketire na ni e ba pade lodun lotu la se eledumare ba le je mi dara e lo were ojo jumu so lokun me a lo ni me de to e pada nijo mejo la se eledumare me lo lo eja ki lo kide nubu o me lo lo konko ki lo ki dale odo ki me ba lo loni me pada nijo mejo la se eledumare e a ne a yin la de e ba ninu e onu oro nu alaafia idunu aseyori asiri gini me e ba yin la se olohun eledumare ni odo olohun ni me ya o be ni kin na ki mora ti si ko don ke yo yabo won ke eledumare ke de yo ke toju ya ke dabo re bua kale la se olohun eledumare a pade nijo mejo lagbara olohun lori ukan ni ni jo tv fm radio Houston Texas la mu kale si lori lede America ibi la te da be dun kairo bo we gege da gbaye kan de ibo ani kejegede yoku dijo mejo la se olohun oruko ti mi omo bolaji o ma ko la wole ni emi lo mo le ore fi fun la saki fun boki opa gboju wa ebo omo jo rokun koju se ma gbo sanra na du omo olodijero aben memo omo okini kan dani kan si baba kele nikan le se omo ara oyibo da lokun ejori ewu lo aye pade njo mejo la se olohun ire o ire ni gbangba Oh,